Akójọ yóò ṣe òun Mùsùlùmí dásí o. Mùsùlùmí dásí o. Gbogbo yẹn tẹ́jú oṣù bíbí. Oṣù náà sí àwọn tákèjẹ bàbá wọn. Bàbá ọmọ mi ní Canada péjọ Mùsùlùmí dásí o. Ẹ̀tọ́jú wa bú tẹ́ káwé ìsúnmọ̀lẹ́. Akójọ tó dábú jẹ́ Mùsùlùmí dásí o. Ẹlẹ́dọ́ ní dàrẹ́tọ̀ tí ń fi àbáṣe oṣù. Yóyóyó Mùsùlùmí dásí o ẹni Mùsùlùmí dásí o. Ọmọ akéwé kẹmọ rẹ o. Gbogbo bẹ ṣe náwó ìyẹn sí pátì wọn là ń gbọ́ Mákàdọ̀. Ọ̀gá ní kí Mákàdọ̀ ó kí ẹ ó ṣe mọ́ni. Ọ̀gá ní Mákàdọ̀ eré máa fojú rọ̀ mí ọtún wá o. Àwọn bábò ojú rọ̀ pẹ̀lú oṣù ọmọ bámo ojú rọ̀. Àwọn òṣèré Mákàdọ̀ bó. Ẹ̀gbọ́n Bẹ́nádítà kíkà yóò ṣe Mákàdọ̀. Bàbá oníbẹ̀ẹ́tì o Mákàdọ̀ yóò ṣe o. Mákàdọ̀ ọ̀gá wa ọ̀gá wa ọ̀gá wa ọ̀gá wa ọ̀gá wa ọ̀gá wa ọ̀gá wọn ọ̀gá wọn ọ̀gá wọn ọ̀gá wa ni Mákàdọ̀ yóò ṣe. Tẹ́jú ọ̀gá wa Mákàdọ̀ fọ ọ̀gá. Ọ̀gá ni Mákàdọ̀ ṣe. Ọ̀gá ni Mákàdọ̀ kò sẹ́mọ́ nìkan wo. Àwọn ojú gómìnà o. Ṣé Mákindé máa lọ yẹ nípò tábọ̀ oníwàrà sí ìpínlẹ̀ yàwó Ṣé Mákindé máa lo yẹ nípò Mákàdọ̀ tábọ̀ oníwàrà sí ìpínlẹ̀ yàwó olóde ṣe tàbí ṣùgbọ́n kan ò mọ̀ síra. Ẹ lajú yín ẹ̀mọ́jà kan náà yín jẹ́ o. Bí Mákindé bá wọlé mùkúlùmù kan o. Ilé wọlé àṣefọ́dílé àti ṣe fàálejò. Ìṣòro tí ó ní na fíìsà yàn tẹ́kùn fíìsà torí Mákindé máa mú àdéhùn ẹsẹ̀. Ó yẹ 1 Ṣèyí 2 Ṣèyí 3 Mákàdọ̀ Mákàdọ̀ 4 5 6 7 wọ́n wù yẹn wé kéré síwájú. Mákàdọ̀ wọ́n wù yẹn dé fìlà sẹ́yìn o. Ṣé Mákindé la máa dìbò wá fún? Torí pé òun làwọn Ọ̀yọ́ ń fẹ́. Màkà òun ní dọ́gba mẹ́kùnún o. Wọ́n wù yẹn wé kéré síwájú. Wọ́n wù yẹn dé fìlà sẹ́yìn o. Mákindé la máa dìbò wá fún. Torí pé òun làwọn Ọ̀yọ́ ń fẹ́ o. Fọlá òun ní dọ́gba mẹ́kùnún o. Ó yá 1 Ṣèyí 2 Mákàdọ̀ Mákàdọ̀ 4 5 6 7 8 bóun yẹn wé kéré síwájú. Alákàn bóun yẹn dé fìlà sẹ́yìn o. Ṣé Mákindé làwọn àdìbò àbú? Dájú torí pé òun làwọn Ọ̀yọ́ ń fẹ́ báyìí oníjọba mẹ́kùnún.
bóun ìyàwó kéré síwájú. bóun ìyàwó mi lásẹ̀yìn o. èmi máa fi dé náà wá bí mo wá mú. torí bóun dáwọn èèyàn fẹ́. Ekújẹ́ mi onídàámà mẹ́kúnnù. Makadam gbogbo bẹ ṣe náwó síjọba òun làwa rí. odò ọ̀sùn wà. ẹlòmíín jẹ́ òun ó ṣe Mákindé kò ná síjọba o. gbogbo àwọn tẹ̀rọ lágbára Makadam gbogbo ibi tẹ́ ẹ ṣe sí lu ọyẹ o òun là ń rí. àmàsọ. Makadam ní mọ̀pọ̀ ó dúró tí Mákindé wà ní o abẹ́kọ́. ẹ wá ó Makadam yìí o ó ṣe gudugudu méje yàyà mẹ́fà lẹ́yìn Mákindé. aláti lásàyídì a máa ṣèyàwó ẹ̀ láìpẹ́. Ekújẹ́ mi. a lè ṣe pọ̀ torí Ekújẹ́ mi ránṣẹ́ wá bí ọ̀rẹ́ ni wọ́n jọ reléwé o. òun àti Kúnlẹ́bí Búsàrí o wọ́n jọ reléwé o. ọ̀rọ̀ yẹn. aláṣẹ yóò tẹ̀lé àmàsọ. Ekújẹ́ mi ìwà ló níwà ń wò ó. ìwà tó ní ló jẹ lọ́jọ́ ẹni bàyùsù. mo ìbọ̀ lórí nọ́mbà Ekújẹ́ mi. Makadam náwó tẹ̀rí yẹn fẹ́ dúró ó yàtọ̀ sóló ẹ sọ fún ṣáínà pé mo béèrè fòlà níjẹ́ni ọ̀rọ̀ ẹ wá wo Makadam babaláyé ńlá kó tó di pa ṣèjọba. Makadam ló ti lówó Yẹ̀sùfù ló ti kọ́ skul ló ti nílé iṣẹ́ rẹpẹtẹ ó tún wá adéjọba ó tún ná síjọba èèyàn mi. Makadam ó ti náwó ẹ̀ síjọba ẹ lọ bèrè fámojúrọ̀ Mr. Ṣẹ̀yẹ ẹ tún bèrè bẹ̀rẹ̀ níta kíkà àwọn ojú gómìnà Makadam. bàbá ọ̀nàrẹ́bù Makadam wọ́n tí wọ́n jẹ́ brọ́dà sí mi wọ́n ti tọ́jú mi látàrí àkàlà ní bàyùsù. Makadam wọ́n ní ṣáálá ìwọ́n o báwọn tó bá gbé kọ́rẹ́ sí fẹ́ ṣe wọ́n lè lápò wọn wá wá. Makadam wọ́n máa jókòó síbẹ̀ wọ́n máa bọ̀ ẹ̀yìn ọ̀la àtàwọn tó ń fi mọ́ ní wọ́n pọ̀ wọn lé àwọn méjèèjì sáwọn lè wọ́n. Makadam school, Makadam International Enterprises, Makadam Sera, Makadam Trader, Import and Exporter Makadam sí bẹ́ẹ̀ mọ̀ èèyàn ní. Bíbọ̀. Bàbá àgbẹ̀ ó tún ní ìfàrùn rẹpẹtẹ. Kò ṣòwò òjò ó ti ṣe ojú mi. Makadam school, Makadam group of company, Makadam importer and exporter, Makadam businessman. Ó ṣe ojú mi ò bàyùsù. ọlọ́wọ́n bá mọ̀ ní. Bíbọ̀. olórí lórí ṣe tó dá láyé. Makadam àwọn tí Mákindé wà ní. Happy ọ̀rẹ́ mi ṣàìnà ṣèyàn ṣàìnà. Ọkọ̀ bíbí láti ò ṣàìnà. Mo fẹ́ yà lé Ekújẹ́ mi. Kọ́láwọlé ọmọ Abíádé mi kú kalẹ̀. Àwọn orúfin mi ọmọ Abíádé. Láì bá tún kú kalẹ̀ aya mi.
àyàn nínú àmẹ́dà ìṣọ̀lá abẹ́rẹ́ ẹni jẹta o bàbá oníyẹ̀sùnmù tí mo rí gbogbo lé o ọmọ dada. ó dà. ìsọ̀lélẹ́pọ̀. Pedro báwo ni bátìrì yẹn ṣe jẹ́ yàrá ló rányàn ó ní tó ló ṣòfófó fún mi ajẹ́pọ̀ mọ̀ ń pa ẹ̀ wọ́n yọ bátìrì wọ́n yọ ná ṣé wọ́n yọ bọ́ọ̀bù. ó lọ́fọ̀fọ́ ní jàrú àlepa. Akẹ́ ọ̀rẹ́ mi ṣàyẹ̀nà ṣe yan. Akẹ́ ọ̀rẹ́ mi ṣàyẹ̀nà ṣe yan. Ọkọ̀ Kúdírátù o ṣàyẹ̀nà. Ọmọ orí tó ká mi ṣàìnà ṣe. Ẹnì kan kò lè yà wá sínà. Agbórin ò lè yà wá. Ọ̀rẹ́ mi ṣàìnà. Agbórin kò kí ń sùn lóru. Aago méjì dàgó mẹ́rin la máa ń sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi lè ṣìnà. Náà ti jọ wà. Ṣànà látàyè là ń pẹ́ṣà. Látàyè Krista. Wọ́n ní sọ pé báwo ti yẹ. Ṣáínà ẹni bá rí ẹ tí yóò pọ́n ẹ lé kò mọ ohun tó ń ṣe. Alákẹ́ ẹni bá rí ẹ tí yóò pọ́n ẹ lé kò mọ ohun tó ń ṣe. Alákẹ́ mọ ẹ o. Ṣáínà èèyàn wa ló ń ṣe. Orí tó kẹ́. Èèyàn wa ló ń ṣe kò sọ̀tẹ̀ èèyàn wa ló ń ṣe látàyè tún sí yé èèyàn wa ló ń ṣe látàyè sèmà èèyàn wa ló ń ṣe ọmọ ìyá lábọ́ èèyàn wa ló ń ṣe everybody ló mọ ṣàná pé mo ń kẹ́ nìkan ṣàná dé mo máa pariwo ọmọ ìyá lábọ́ ṣàná tó ń pè bẹ́ẹ̀ o ẹni bá rí ẹ tí yóò pọ́n ẹ lé kò mọ ohun tó ń ṣe. Ṣàná ṣìnà ẹ̀ ọmọ ìyá lábọ́. Ṣàná ẹni bá rí ẹ tí yóò yẹ sí kò mọ ohun tó ń ṣe. Ẹni bá rí ẹ tí yóò pọ́n ẹ lé kò mọ. Ọmọ ìyá lábọ́ ó ti wà tipẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ bàbá yín lé. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀gbọ́n yín. Ṣànà ẹ lọ bèrè lọ́wọ́ bọ̀dá yín. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ dágbó fújì ni àwọn náà ń bẹ. Àwọn tó ṣẹ̀ṣẹ̀ dágbó fújì ni àwọn náà ń bẹ. Ọmọ ìyá alábọ́ ó ti wà tipẹ́. Ẹ lọ bèrè lọ́wọ́ àǹtí yín lé. Ẹ lọ bèrè lọ́wọ́ bàbá yín. Ẹ lọ bèrè lọ́wọ́ màmá yín o. Ọmọ ìyá alábọ́ ó ti wà tipẹ́. Àwọn tó ṣèṣe dápọ̀ fújì àwọn náà. Akí ọ̀rẹ́ mi ṣàìnà ṣèyọ ṣàìnà. Ọkùnrin tó kẹ́ ní Island ṣàìnà. Àwọn tó máa ń káṣọ wá fún táyà lólùkọ́ ẹ̀ sì tipẹ́tipẹ́ ni. Ọ̀rẹ́ mi lè ṣìnà. Aṣọ Jámánì, aṣọ Amẹ́ríkà, aṣọ London. Orí tó kẹ́ ti ń kó tuntun bọ̀ lọ́la ó ní máa wọ̀.
níṣó Wednesday agbórin wọn ò ní fún ẹnì kankan àdájọ́ ló sẹ́ẹ̀sì kan náà agbórin bó wá lé mi aṣọ tó bá kó fún mi wọn ò ní fún ẹnì kankan akí ọ̀rẹ́ mi ṣàyìnà ṣèyàn. Ṣáínà. But to see a baby, oh, China. To say higher currency, China. Ọkùnrin tó kẹ́ baby, oh, China. Bàbá ṣẹwà bàbá wálé mi, oh, China. Iṣẹ́ tó ń jẹ́ máa ń fọ́ọ̀mù ọdún China. Ìyá tó ń jẹ́ máa ń fọ́ọ̀mù oṣù wo. Bí o pamọ́ sí lẹ́yìn ẹni tó ní nọ́ọ̀bù àwọn ọ̀mọdé tó ń fẹ́yàn ọ̀rẹ́ mi ìgbàgbọ́ ọ̀kẹ́. Ọ̀kẹ́ mi sí iná ọ̀rẹ́ mi. Àwọn agbórin Saidi. Àwọn agbórin mi Saidi ni ó ṣeun. Àkí ara mi Ṣàyìnà. Àwọn Saidi mi ọmọ agbórin o. Àwọn agbórin Saidi. Ọ̀rẹ́ mi Ṣàyìnà ké. Saidi àbúrò ọ̀nàrẹ́bù. Ọ̀nàrẹ́bù kò ṣeun. Sẹ́mi lè ṣe múlẹ̀. Àwọn agbórin o. Agbórin Saidi. Ṣáínà ńgbọ́ta ló lọ́mọ. Ẹgbọ́ta ló lọ́mọ. Oní ẹgbọ́ta ló lọ́mọ. Jòógó Saidi ló lọ́mọ. Ẹgbọ́ta ló lọ́mọ. Akẹ́bídé sínú lọ́mọ. Ẹgbọ́. Oní ẹgbọ́ta ló lọ́mọ. Ẹgbọ́ta ló lọ́mọ. Akẹ́bídé sínú lọ́mọ. Ẹgbọ́ta ló lọ́mọ. Ẹgbọ́ tó ṣí mọ́ àwọn agbọ́n ṣí wọn. Lọ́wọ́ sí wá wàgá sí lọ́gbẹ́. Ọmọdé ogun lọ́wọ́ sí wá wàgá gbé. Ṣáínà kọ́rẹ́nsì ló lọ́mọ. Kọ́rẹ́nsì ló lọ́mọ. Ṣékúmásì ló lọ́mọ. Ṣékúmásì ló lọ́mọ. Ìgbé sọ́ka ló lọ́mọ. Akẹ́bídé sínú lọ́mọ. Ṣékọ́rẹ́nsì ló lọ́mọ. Akẹ́bídé sínú lọ́mọ. Kọ́rẹ́nsì ló lọ́mọ. Akẹ́bídé sínú lọ́mọ. Ẹgbọ́ tó ṣí mọ́ àwọn agbọ́n. Ṣáínà ìyàwó ẹnìkan lálẹ́ nìkan. Alẹ́ nìkan ìyàwó ẹnìkan. Ìyàwó ẹnìkan. Lójúkojú. Alẹ́ nìkan. Ẹ̀yin ayé. Ọmọ gbóni Saidi. Ọ̀rẹ́ mi abúdú Saidi. Ọmọ agbóorí. Àwa kémi dé sínú. Saidi òṣèǹṣeun. Agbórin ọ̀rẹ́ mi. Ṣẹ́fúnlẹ̀ ṣẹ́fúnlẹ̀. Ọmọ agbórin o. Ọmọ agbórin Saidi. Ọ̀nà agbórin o. Ngorule. Kọ́sẹ̀ fàjà ló pọ̀. Ọmọ agbórin o. Agbórin Saidi. Ọmọ agbórin o. Ọmọ agbórin Saidi. Ọmọ agbórin o. Ọmọ agbórin máa ń pàdé. Ó ní ọmọ agbórin o. Saidi ìyàwó Ṣáínà. Ó ní ọmọ agbórin o. Agbórin mi Saidi. Bàbá mi sá o. Saidi. Simoni awotake o. Fèsì iná. Awotake o. Fèsì iná. Ọmọ yàrá bọ̀ o. Fèsì iná. Àwo Ṣáínà. Sọ́ni fèsì iná. Agbórin mi Saidi. Tọ́jú ọ̀nàrẹ́bù. Ó kárẹ̀ Saidi. Tọ́jú ọ̀nàrẹ́bù. Agbórin Saidi. Túndé àpàlà yẹn lókè. Saidi. Awotake o. Fèsì iná. Awotake o. Fèsì iná.
kí ọ̀rẹ́ mi ṣàìnà ṣèyàn ṣàìnà. Egun jẹ́ mi, ẹ̀yin lẹni bí lónìí, wọ́n ti pè yín, Kúnlé ọmọ Musari o. Kọ́láwọlé ọmọ Abíádé, ẹkùn náà omi lọ́jọ́ yẹn, àwòtí mọ́ni. Gbogbo yẹn bá ń tọ́jú pòfẹ́sọ̀ ní ẹ̀bùrò kọ́nà. Ìlànà mi ṣàìdí mi o, kú pálámọ̀ ti ìyàwó. Àti rámú gbọ́ngàn kò ṣẹ̀yìn kọ́nà. Orí mi ló sùn wọn ṣàìdí o. Àǹtàbàṣì táyẹ̀pọ̀ rẹ̀ sì tá a bá kúrò nílé àríkẹ́tọ́. Káwá kúrò níbí náà. Àwọn ló pè wá wá bí. Adékúnlé Hero. Àwọn ní máa pè é pọ́yìn. Ìbàdàn mọ́gà àti kúnlékúnlé. Alájì Abbas Ahmed. Àwọn bàbá kan ní ìmì elépo. Ìdàkóredé ẹ tọ́jú ìṣúná. Ìṣánámi sí ìkírù àtàdédùbú. Ìdáyé síbù. Ẹ tọ́jú júnior mi àgbàdo. Àti tìjẹ́ ọmọ ṣọ́gà. Gbogbo yẹn kú àdúró tì yẹ ṣe. Ẹ̀sìn mọ́ kí ẹ ṣà áyídì o. Ẹ̀sìn wọn ń bínú lórí. Ẹ̀sìn ìbálò máa bọ̀ náà àtẹ̀wẹ̀ àtúnjọ. Ọmọdé ní ọ̀ àṣọ. Ìlànà máa gbọ́dọ̀ wí. Ẹ̀sìn ẹni àdáwó máa ní Dìsẹ́mbà. Ó lè ní Jánúárì kó oníke. Mo jẹ nínú owó ẹ̀sìn látàyà lálù mọ́lẹ̀. Mo jẹ mímú. Mo jẹ fojú di ẹ láíláí. Bí bá ti ń bọ̀ lámísà ìdí, ọ̀gá wálé. Wọ́n máa ń pa ẹ́ lẹ́ni ẹ̀sìn o. Àwọn Ṣọlá bọ́tà nínú agbeni. Tó bá jẹ́ lágbára láti. Tíjọ́ sọ́kà, èrè ló jà. Ọlọ́dúnmú ẹlẹ́kọ̀ọ́ kò lè yé wọn. Ìdàyé súnmú òkè là ń lọ. Ìdòwú ẹ bá ń ká lákẹ́ o. Àgbàdo júnior. Ìdòwú máa kanra má lákẹ́ o. Àwọn akọ́lá gbé fóònù ẹ̀ o. Mọ́kànlá má lákẹ́ o. Ìdòwú. Àwọn tó gun wíńdò tọ́lọ́ mú fóònù ẹni ọkàrà mọ́. Ìdòwú mọ́kànlá má lákẹ́ o. Tíjọ́ sọ́kà. Adérónkẹ́ mi bébí Àlàkẹ́ o. Àlàkẹ́ ọmọ ìlú òkè o. Ìdàyé súnmú. Àlàkẹ́ ṣiṣẹ́ nílùú London títí. Ó kọ́lé fún màmá ẹ̀ nínú ilé. Ó kọ́lé fún màmá ẹ̀ ní gbọ́ra o. Àlàkẹ́ mi bébí Ọlọ́run bá kẹ́ màmá o. Bá kẹ́ bàbá wa. Ọlọ́run kó dúró sí màmá. Àlàkẹ́ bébí rè o. Aya ló bá tó ń jẹ sálámì Àlàkẹ́ o. Rónkẹ́ ní bá rí àti òpin ẹ̀ lé kò mọ ohun tó ń ṣe.
Àlàkẹ́ èèyàn wa ló ń ṣe. Àlàkẹ́ ìyá wọn ló ń ṣe. Ìyá wa ló ń ṣe. Àlàkẹ́ ìyá wa ló ń ṣe. Àlàkẹ́ ẹni bá rí ìyá tí yóò pọ́n ẹ lé. Ọlọ́run wá dúró tì ẹ́ o. Bá ń dúró ti Káyọ̀dé o. Sọ̀rọ̀ pé Káyọ̀dé o. Bàbá ọmọ wa náà ni o. Bá ń dúró ti Káyọ̀dé. Dájú torí Ọlọ́run ẹ̀bẹ̀ wọn o. Ìyá sọ́tà ni ẹ̀bẹ̀. Wọ́n á kí iná òun sóhun o. Àlàkẹ́ ẹni bá rí ìyá tí yóò yẹ sí. Kò mọ ohun tó ṣe. Àlàkẹ́ mi ló mi ló ń tẹ́. Mọ́dàbólú wà mọ́dàbólú tú. Mọ́dà Màtínì o. Mọ́dà Màtínì o. Àlàkẹ́ mi alájú bí ọdún. Ó sẹ́yìn o. Àlàkẹ́ bèbí lé ń gbẹ o. Lórí Ọlọ́run ẹ mọ́ Àlàkẹ́ o. Ẹ mọ́ pa Àlàkẹ́ o. Ẹ mọ́ ṣe sọ Àlàkẹ́ àìdá. Adókùsọ èmi lè Àlàkẹ́ lọ́dọ̀ mi. Àlàkẹ́ afẹ́fẹ́fẹ́ bí àlàyé ìfẹ́. Àjò ní tó bá nílẹ̀ wá. Àlàkẹ́ ó ní láti pẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ̀. Ó ní láti pẹ́ lọ́dẹ̀dẹ̀. Ó ní láti pẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ̀. Lọ́dẹ̀dẹ̀. Àlàkẹ́ nírànjú o, ó sì là lórí tì í, ó ní láti pẹ́ lọ́dẹ̀dẹ̀ ọkọ̀. Àlàkẹ́ wọn kóra wọn jọ lọ́nà gbọ́ngbọ́n. Fọlá Olúwa ò fẹ́ bí ẹ fún wọn. Ilé ọkọ, ilé ẹbí, Àlàkẹ́ wọn kóra wọn jọ púpọ̀ púpọ̀. Yọ̀lọ́ǹgá Olúwa sún ara wọ́n dẹ̀ kú. Ara lé ẹ ó wà ń bẹ̀. Gbogbo ọ̀nà fẹ̀jẹ̀wẹ̀ lọ kọ̀ọ̀kan. Àlàkẹ́ tó rí mọ́ ní bàbá kan tí ó gba gbẹ̀rẹ́. Òun la bí amọ́ tó tó gba princess Ọlọ́run bá. Àlàkẹ́ Ọlọ́run bá. Èmi wà. Ekújẹ́ mi Ọlọ́run náà ti tàtì. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yá. Àlàkẹ́ ìwọ táyé ti tìtì. Tọ́lọ́run ò jẹ́ òkè ó yẹ yóò mú wa. Àlàkẹ́ ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á ṣe mí. Adérónkẹ́ ṣùgbọ́n wọn lè rí ẹgbẹ́ ṣe. Àlàkẹ́ ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á gbógun. Kọ́dírì ṣùgbọ́n wọn lè borí ẹ. Àlàkẹ́ wọn kó àwọn jọ lọ́nà gan. Wọ́n sá kàbàkàbà lẹ́ẹ̀méje. Kájú wọ́n kóra wọn jọ lórí Àlàkẹ́. Wọ́n gbọ́ jìnnìjìnnì wọn dẹ̀kú tán. Rónkẹ́ torí mọ́ ní bàbá kan tí ò gba gbẹ̀rẹ́. Òun la bí amọ́ tó tó gba ní Àlàkẹ́. Ọlọ́run bàbá dada. Olúwa rí iṣẹ́. Àlàkẹ́. Mọ́dà Màtínì Ọlọ́run náà ti tàtì. Ṣùkúrà lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yá. Olórí èmi táyé bìbìbì. Ó yẹ ìjọ.
Igwe Saburi. Igwe Mashomiru. Alákẹ́ ó yẹ ẹjọ́ fún bàbá. Ó yẹ ẹjọ́ fún bàbá. Ọlọ́run bàbá lọ́la. Alákẹ́. Adérónkẹ́. Alákẹ́. Èmi máa rọ́wọ́ iṣẹ́ ẹ̀ Rónkẹ́ Ọlọ́run 90. Aya ló gbà. Aya Salami ẹ̀ka òde. Alùgbà Alájí Salami ẹ̀ka òde. Adérónkẹ́ o. Aya ló gbà. Rónkẹ́ o. Mọ̀dà Mátínì. Salami. Mọ̀dà Bólú o. Aya Káyọ̀dé o. Ọmọ Salami. Káyọ̀dé o. Káyọ̀dé o. Túndé Bámfẹ́lẹ́gbẹ̀ ní mọ́nítọ̀ díẹ̀. Ọmọ Salami. Aya Káyọ̀dé. Ọ̀rẹ́ mi Salami. Ní London. Ní London. Káyọ̀dé Salami. Ọmọ àlùbá. Ọ̀rẹ́ mi Salami. Adérónkẹ́ Bólú ń bọ̀ o. Ó wà Bólúwa ti fẹ́ ń kọ́ o. Bólúwa ti tó ń kọ́ o. Àtọmọ mi tó jẹ́ Mátínì ọmọ wa. Bàbá ẹ̀ ń kọ́ o. Káyọ̀dé Salami ní London. Ẹ̀sà mi tó mọ̀ pò náà wẹ̀lì kó mọ̀ tutù. Kírùkírù mọ̀ ṣe o. Kírùkírù mọ̀ ṣe o. Kírùkírù mọ̀ ṣe o. Kírùkírù mọ̀ ṣe o. Mọ̀ ṣe o. Adérónkẹ́ bí o ṣeun. Ọ̀rẹ́ màmú ní Sátánì o ṣeun. Ọ̀rẹ́ ti dájú sọ́pláyà o ṣeun. Ẹ̀tọ́jú ara kẹ́ o. Ìyàwó Káyọ̀dé o. Káyọ̀dé nínú London yìí o. Ọ̀rẹ́ mi Salami o ṣeun. Ọmọ ló gbà nínú London. Káyọ̀dé wọ̀ kọ́ o. Òṣàdé Rónkẹ́. Ó máa ń tọ́jú mi nínú London ìyá Alákẹ́. Oúnjẹ òwúrọ̀ fún mi. Alákẹ́ oúnjẹ ọ̀sán òun ni. Adérónkẹ́ oúnjẹ alẹ́ òun ni o. Adérónkẹ́ èmi o. Adérónkẹ́ o. Alákẹ́ mi o. Aya Káyọ̀dé Salami. Aya ló bá. Aya dá ló bá. Ikú kan kò ní yáyín. Aya Káyọ̀dé mi o. Àrùn náà ní yáyín. Aya Salami mi. Káyọ̀dé mi o. Salami mi. Káyọ̀dé mi o. Adérónkẹ́ o. Sùúrì. Alákẹ́ mo dúpẹ́ tẹnìkan bàjẹ́. Ó lọ síwájú kéèyàn kan lè dèrè yìí. Alákẹ́ àyànmú iná tó yẹ ni yóò dá ó dáyé o. Ó ń tẹ̀dá báyọ̀ ni yóò dá. Alákẹ́ tẹnìkan bàjẹ́. Alákẹ́ àyànmú iná tó yẹ ni yóò dá. Ẹ bá mú.